kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Atúmọ òun náà ni ó dé sí etígbọ́ àti ojú ọ̀rọ̀ yín. Àmọ́ tọ̀sẹ̀ yìí ara ọ̀tọ̀ ni àkànṣe sí ni pẹ̀lú special edition ni. Eléyìí tí a fi ń ṣe àyájọ́ orílẹ̀-èdè Canada Day. Omi ló pẹ́ lẹ́nu tó di tọ́, ọ̀rọ̀ gbélẹ̀gbẹ́ dìtàn, ìṣẹ̀lẹ̀ inú ìtàn ní dègún, àìtàn àwọn ìṣẹ̀lẹ̀ ní mú onítàn pẹ́ títí. Àṣé lóòótọ́ ni pé ẹnìkan ò jábọ́ láti sánmọ̀, gbogbo okùn tó kùnkùnkùn ló níbi tí wọ́n ti fà á wá. Ṣáájú ọjọ́ òní, ọjọ́ kìíní oṣù keje July 1st, kò tí ì sí ohun tí à ń pè ní orílẹ̀-èdè Canada. Ìran mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n wà lábẹ́ ẹkùn British North America, ìyẹn 3 British North American provinces. Àwọn ní ìtàn tuntun ló di kíkọ lórí wọn lọ́jọ́ kìíní oṣù keje ọdún 1867. Àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí ní Canada, Nova Scotia àti New Brunswick. Ọjọ́ yìí gan-an ni wọ́n sì sọ wọ́n di ẹyọ kan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lábẹ́ òfin kan tí wọ́n pè ní British North America Act ti ọdún 1867. Ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà ti wá rí pé iṣẹ́ síso irun wájú mọ́ ti pàkọ́ ó jẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́wọ́ gidi tí Nàìjíríà sì kọ́ lópin? Ẹ̀yin olólùfẹ́ mi, n kò wá láti sọ ìtàn orílẹ̀-èdè Canada bí kò ṣe pé mo fẹ́ kí a mọ àwọn nǹkan pàtàkì tó rọ̀ mọ́ àyájọ́ orílẹ̀-èdè Canada National Day. Lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, òní ọjọ́ kìíní oṣù keje ọdún 1867 ní ilẹ̀ Gẹ̀ẹ́sì gbà láti túkùn lọ́rùn àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta tó wà lábẹ́ ìdarí wọn tí wọ́n pè ní British North American provinces, ìyẹn Canada, Nova Scotia àti New Brunswick, tí wọ́n sì sọ wọ́n di ọ̀kan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Canada. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ọjọ́ ìsinmi gbogbogbò ni òní jẹ́ lórílẹ̀-èdè Canada. Wọ́n ya ọjọ́ yìí sọ́tọ̀ láti máa rántí àti ṣíṣe àjọyọ̀ ìsọdọ̀kan orílẹ̀-èdè Canada. Ẹ̀kẹta ń bẹ, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Dominion Day ni wọ́n ń pe ọjọ́ yìí, tó túmọ̀ sí ọjọ́ tá a fúnni ní agbára òmìnira láti di orílẹ̀-èdè kan. Àmọ́ lọ́dún 1982, lẹ́yìn 115 years tó lóyìnbó ń pè ní super centenary year, ní okùn ọrùn àgbò tí ilẹ̀ Gẹ̀ẹ́sì fi fún eégún orílẹ̀-èdè Canada tó bọ́ lọ́wọ́ wọn. Dédé ọjọ́ kìíní oṣù keje ọdún 1982 ní orílẹ̀-èdè Canada gba òfin British North America Act ni wọ́n pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sì ṣe àgbéǹde òfin tiwọn tó ń jẹ́ Canada Act. Láti ọdún náà ní Canada ti fi òfin tiwọn yìí lọ́lẹ̀, ìyẹn Canada Act ní òní yìí tó pé 100 ọdún ó dín 3 tí ilẹ̀ Gẹ̀ẹ́sì kéde ìdásílẹ̀ orílẹ̀-èdè Canada àti ọdún 42 tí orílẹ̀-èdè Canada fi òfin tara rẹ̀ lọ́lẹ̀. 157th year anniversary of the Canadian Confederation and the 42nd year anniversary of the Canadian Constitution. Lónìí, Canada Day jẹ́ àyájọ́ òmìnira. Faith to Canada làwọn míì tún ń pè é. Lákòótán, jákèjádò òwúrò àti ìbò orílẹ̀-èdè Canada ní àjọyọ̀ àti ìdáwọ́ ìdùnnú ọjọ́ òní ló ti máa ń wáyé. Kódà àwọn ọmọ Canada tó bá wà lẹ́yìn odi náà máa ń ṣàjọyọ̀ àyájọ́ orílẹ̀-èdè Canada yìí níbi tí wọ́n bá wà. Happy Canada Day celebration. Ọláyínká ni mò ń jẹ́, Akóredé ni bàbá tó bí lọ́mọ, àpèlé oko àjẹ́ òní ní jẹ́ ayédùn. Ayé tèmi tí ní ó dùn kò ní kan, ó ṣèwọ̀ ká tó fún iṣẹ́ ẹnu ká tó bẹnu jẹ́, ó mí kì í korò lẹ́nu. Ayé wa ò ní korò. Ó dìgbà kan náà.